Orin Dáfídì Kọkanlelogota. Gbọ́ ẹkún mi, Ọlọ́run, tẹ́tí sí àdúrà mi. Láti òpin ayé wá ni èmi yóò pè ọ́. Mo pè nígbà àyà mi ń sáré. Mú mi lọ sí ibi àpáta tí ó ga jù mí lọ. Nítorí ìwọ ti jẹ́ ibi ààbò mi, ilé ìṣọ́ agbára àwọn ọ̀tá. Mò ń lépa láti máa gbé nínú àgọ́ rẹ títí láé, kí n sì rí ààbò níbi ìyẹ́ apá rẹ. Nítorí ìwọ ti gbọ́ àwọn ẹ̀jẹ́ mi, Ọlọ́run. Ìwọ ti fún mi ní ogún àwọn tí ó bẹ̀rù orúkọ rẹ. Jẹ́ kí ẹ̀mí ọba kí ó gùn, ọdún rẹ̀ fún ìrandíran. Kí ó máa jẹ ọba níwájú Ọlọ́run títí láé. Pèsè àánú àti òtítọ́ rẹ tí yóò máa ṣe ìtọ́jú rẹ. Nígbà náà ni èmi ó máa kọrin ìyìn sí orúkọ rẹ títí láé, kí n san ẹ̀jẹ́ mi ní ojoojúmọ́.